abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba je ki olorun alaafia ko wa pelu gbogbo eniyan to n gbo mi ni asale yi mo gbadura owo olorun ati agbara re anu ti ko ni pekun loruko jesus oruko fi da olohun amen mo pe eje jesus mo pe eje jesus mo pe eje jesus ti mo lo bi apere igbagbo lode gbogbo eni ba n gbo mi nibi ta di omo eje ko tu o sile amen gbo adura amen jesus oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati jo seed of Christ church land of reality sebi oba bus stop baremu idiobi airport area ni ilu ibadan waka lo seed of Christ godi church olamo mustafa joko sibe tun se inu ri ajo atadua 50 days fast and prayer ta pa la je fo post to smo mustafa jp baba sebi oba lo do dun ye 2021 gbogbo alase yori eyin ni jesu je pe o ye je lo gbadua lati ojo Sunday 17th January the Sunday 7th March the Jesus you ti kanale emi ase ti lori o agbara ase yori power of success ni akori ri ajo awe gbadua ti 2021 yi o rere gbogbo to soro se fun o afa ti pase iwa laye agbara olorun to fun ninu aye apostle smo mustafa baba sebi oba yo nda agbara igberi de ise rere ase yori atalu yo fun wa na gbogbo ojo Sunday ago mejo owuro ni ti agbara ti ma bere agbara lati sebi oba gbogbo ojo Wednesday bere la ago meso gbogbo enemy the seed of Christ God church international lati ore meji up junction tabi airport road ese fun olokada pe church sebi oba le nlo laarin awe atadua 50 days the 2021 yi ni o ore wa wa gbadua iwo na ma sebi oba olorun to po ni pa ti agbara ase ti o yi pada gbogbo eni ba n gbo mi to ba gbagbo pe o ti to adura n gba loruko jesus ti nasareti adura iseju ati wakati loruko jesus o ma tu aye re se amen iyanu to ti riri loruko jesus o ya ko sele nu aye re amen wari anugba amen jesus oluwa wa amen loruko jesus wari anugba amen ah ni oni ojo Tuesday mo fe ki ya wo daada agbara tin be ninu eje Jesu awon iru se agbara to ma nse ta ba nsoro nipa apere igbagbo ma ri pe gbogbo awon omo Olorun lo ma ngbadura ta ma pe eje Jesu eleyi ni olu apere igbagbo ti gbogbo eniyan ma nlo to de nsisi agbara kilode ti a pe eje Jesu tori pe a fi idi re mule ninu iwe mimo ni oniruru ona lati fi idi re mule a o de ri pe eje yi iye biye ni gbogbo apere igbagbo ti a ba fi eje yi ati mimo lone lo ma si si agbara ta ba ri okuta kan to wa ni ibi oja re abi ni bi ise re ti iwo ba ti gbagbo lone agbara ti nbe ninu eje yi loruko Jesus o ma mu kuro amen opolopo eda eniyan ni won ti gbe igba okuta le lori o le ti se opolopo deliverance ko ba si kankan o le ti gba awe ko ba si kankan o le ti se so ko ba ti si kankan o le ti gba opolopo igbowole lori ko ba si kankan sugbon ti eje Jesus to ba da si oro re dandan ni ki iyanu ku sele ase kan wa ninu eje to ba lo wo iwe mo daada wa ri pe awon omo Israeli nigba to wa ni ile Egypt won wa ni igbeko won de ko won leru won se ise to ni agbara won de ki igbepe Olorun lo de ran woli re ani woli Mose lati lo sibe lati tu won sile lati mu won kuro ni oko eru lati mu won kuro ni ile Egypt gbogbo e to n gbo mi to wa nle Egypt ti won ti lo bi eru loruko Jesus ogun Olorun amu okuro be amen loruko Jesus ogun Olorun amu okuro be amen o ma mu okuro be amen
ọba mu okuro nbe amen ọba mu okuro nbe amen o gbọdọ ri yanu ni tori pe eni to pe mi to ran mi nise o setan lati da o lare o setan lati ya o lenu o setan lati gbe oga o setan lati so di nla o setan lati gbe osoke o de setan lati so re dayo ni igba na o de ru ri se ame ati iyanu l'olohun fi han nipa iranse re uli mose ni si so opasile o parada o de di ejo awon na se be sugbon ejo ti mose o gbe ejo ti awon aladupaida o gbe ejo won be patapata se ni pa ti esi to bo ilu la fe so abi ti esu to bere ti je gbogbo oko won se a fe so to bi to yi pada to de je ni abi a fe so nipa ti opolo awon oniruuru kan woyi e lo sele ni ile Egypt sibe sibe okan farao le ni tuto afi die mole pe olo fura re lo se okan farao le eni kan gbo bi bayi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro olore re ti okan re le ti o fe saanu e mo loruko Jesu mo wi pelu ase ati agbara ti nbe nu eje Jesu lode ayare to leye oro ayi pada amen olore ye o ma saanu e amen o ma saanu e amen o ma saanu e amen nipa to teji kon ti iwe exodus to de ori kejila iselese nigbati eje intervene o ni agbara iselese le ariwo ta ni oruna won gba pe olorun be ni sione won de joda awon mo israel kan mo lo ni alafia ni oru oni gbogbo e gbagbo program to gbagbo mo wi for pe gbogbo bi ti aye ti gbe ode ni oru oni a ma tu osile amen won de awon mo ehe peteru won de ni oru the angel lo sibe won de tu sile ni oru oni a ma tu osile amen paul ati sila won de awon na sugbon de ogejo oru olorun tu won sile bo wi loruko oluwa agbara to tu paul ati sila sile o ba tu won sile amen opolopo nbe ri igbeko opolopo ni won ti sare kiri won se ra pada ko si to se won sa ro bi fun o ko si ti won se fun o o ti se opolopo iwe iwe ti awon kan we tan ri dalare iwo we ko si kankan ira pada ta won kan se teri tu sile iwo se ra pada ko si kankan ede kan be to fe ra pada lode eja wo mi mo bo wa no we fesu ni ori kene ese keje re e ba mi ka kilo wi ninu eni ti awa ni ira pada wa nipa eje re ninu eni ti awa ni ira pada wa ninu eje re yes idariji ese wa idariji ese wa gege bi oro ori ofe re gege bi oro ori ofe re ore ofe mi to fun o ore ofe mi to fun o ore ofe ti ko legbe ore ofe mi to fun o loruko oluwa to da aye ati orun eje jesu o ba ra o pada amen kuro ni owo agbara ese ati ego iran loruko Jesu eje odo agutan o ma ra o pada amen o ma ra o pada amen ra pada ise pataki gan taye ba moyan wa ni ra pada ni sugbon na wo lo gba to fi ri ra pada nipa eje Jesu ni ra pada lai wa toju apere igbagbo e tori ma gbadura si eje ye de ba wodo e a o de ra o pada ira pada ita iya ano dea yo fowa atemi pe Jesu ti ra edare eje osa pe se na lori gi ai welese awa elese bayi igbo jogba iwo tona gbo yo tona gbo ogbeke re le olugbona
tomo egbara wa fun wa lorunko oluwa aora o pada amen ai mo ya won mo biran won mo we tele le kan wo de mo we mo agbodo ra pada di pa agbara je odu agutan ara o pada amen omo ye iyere si amen olorun si oniye amen olorun si oniye amen opolopo wa ta ti dalebi agbara kan lo ma da o lare pada eja lo si iwe mi mo po wa no we Rome ni ori karun ese ikesan Romans chapter 5 and verse 9 kilo wi melo si ni melo si ni ti a da wa lare nisisin nipa eje re ti a da wa lare melo eyan melo fe ka ti Jesu ti da lare nipa eje re eje ta ta sile lori oke olifi lori ga gbelebu eje ti kigbe fun irapada eje ti kigbe fun idariji eje ti kigbe fun anu eje ti kigbe fun isego e gbo mi bi iwo ba gbagbo mo kede loruko Jesu a o gba ola amen yes ni a o gba wala a o gba wala kuro ninu ibinu nipase re kuro ninu ibinu nipase re ai mo ya won ti won ti wa ninu igbepo ibinu opolopo nbe fo wa ninu ibinu ti obi ibinu ti satani eni eko ni ibinu ti oru iru ibinu woni ti e ni oruko oluwa je ada olare ade fun oni igbala otun ni oruko ti baba ati omo ati egbon o ya gba igbala na amen be yan ba ti ni igbala ani yi loju ese ni iye o wole amo ti eyan o ba ni igbala ibo ni iye ti fe wa iye sonu ni ye so loruko oluwa a o gba ola loruko Jesu amen omo bibi kan soso ti a fun ni agbara ani odo agutan na ti a pa ti agbara re to be nu eje re to ni agbara lati si edidi na opolopo eniyan laye ti palele lara won ti si le aye won be ti ni opolopo nbe ti won ni mo pe kankan nbe lara won won a de ba so fun pe amini iru ami wo ta lo fi ami ye si o lara agbara kan ba to de ni pa lori gbogbo ami bi iwo ba gbagbo loruko Jesu ti lo sare ti ami yen ma pare amen mo ni ami yen ma pare amen mo ni ami yen ma pare amen e ja wo ewe Johanu bo wa ni ori kefa ese 53 John chapter 6 and verse 53 iye kilo wi nigba na ni Jesu wi fun won pe aha lo to ni mo wi fun yin lo to ni mo wi fun yin bi ko se pe yin ba je ara omo eniyan bi ko se pe yin ba je ara omo eniyan ki eyin si mu eje re ki e si mu eje re eyin ko ni iye ninu yin ki iye ninu re agbara nbe ninu eje re agbara nbe ninu eje Jesu agbara nbe ninu eje re agbara nbe ninu eje Jesu agbara nbe ninu eje re iwo sanbe ninu eje Jesu iwo sanbe ninu eje re iwo sanbe ninu eje Jesu iwo sanbe ninu eje re loruko oluwa to da aye ati orun olorun irapada gbogbo en to gbagbo to gbo mi loruko oluwa tu won sile amen o je mo pa won kan be aisan ni won fi de won mole aisan a wa ma do gbogbo riru ogo awon doctors won try ko si test ti won ni se but awon ma carry it out won la won ori nkan kan se 41 but ti won ori nkan kan to wa paropo ori nkan kan a ni e fun logogo ra fun ko si ti se o ha o de mo pe mewa nse o eni kan so pe o ni daddy o ni ese o olowo bi irin olowo o le da ese o bodi awon ge o le da ese o pe won de test e won ni ko si nkan kan to wa nbe mo ni iru eyi ni ki yi soro doctor ni e adura loku to gba to ba ti le be do awon doctor won yi
mo ma credit won lojojumo eyin dokita eyin nurses mo gbadura fun yin fun ogbon ati oye ati agbara olorun loruko jesus oya igbagbara na amen won gba gbogbo eyan ju te ba debi ti won ti toju eniyan anu awon ga se yin ah te eyan ba ko ira ko ni se dokita o ah mo gbadura fun yin loruko oluwa owo ti e lo te bi sise owo ye ko ni gbabode amen loruko oluwa ko ni gbabode amen loruko jesus bo ni ko ni gbabode amen ira pada ira pada iru awo eyan won ni kina nilo won nilo itusile ki la fe lo eje jesus ni ede kan ni se ibura da wa nbe owa nbe eja wo mi mo o wa lo we isaiah chapter 53 verse 5 kilo Shuba. Asha ni obe. Asalo obe ti won salo je keje o jade. Asa ni obe. Yes. Nitori re koja wa. Nitori ese mi ati iwo. Yes. Apa ni ara. Apa lara. Nitori ese dede wa. Nitori ese dede wa. Ino alafia wa nbe lara re. Ino alafia wa nbe ni ara re. Ati nipa ino re. Ati bese na to ye. Ni amu wa lara da. Ni amu lara wa. So ti nipa le bo lara bayi. Emi o ba ise ti nbe lara re. Bo ba ti gbagbo lasale toju apere gbagbo re mo ma gbadura si ise agbara o de ma sele loruko Jesu ti Nazareti amen iwo gbagbo igbagbo ni beyan ba gbagbo be so pe bi iwo ba gbagbo iwo yo ri ogun olorun bi oluwa ti be ti ti emi re wa ni waju oluwa ti emi duro mo wu loruko Jesu agbara ase bulada o ma waye re amen iye de kokko eje ki ka ile pelu e mo wa ni peteru kene ni ori keji ese kere le ni ogo first peter chapter 2 and verse 24 Chloe eni ti o ti kara re eni ti o ti kara re fi ara re ru ese wa lori igi o fura ara re ru ese wa lori igi agbelebu pe ki awa ke le di oku si ese ki awa ko le di oku si ese ki a si di aye si ododo awa di aye si ododo nipa ina eni ti a mu yin larada nipa ina eni ti a mu yin larada eyin melo lo gbo mi emi o mo en to fi o sinu gbaga aisan emi o mo ogun to ti o sinu aisan bi iwo ba gbagbo ni oruko oluwa ko daye ati oro bi mo ti soro lowo lowo jesu wo so amen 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 jeremiah o wi pe gba mi la emi o si la wo mi so emi o si so ta ni ngbo mi to gbagbo bi iwo ba gbagbo ni oruko oluwa to daye ati orun en to ni pa ati agbara lori eda eniyan eni to da eniyan to ni ase lori re to si wi pe emi ni olorun awon rara ko so to soro se fun mi mo wi loruko re lodi loruko jesus awoso amen ba wo so re ba wo so ba wo so amen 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 gbadura fun gbogbo eda to ngba mi lowo lowo loruko jesu mo bere fun agbara olorun o ya ko gbe owo tomo tomo toko toko taya taya loruko jesu ko gbe owo agbara to fi saseyori loruko jesu orun gbe wo amen sare ba mi korin agbara nbe ninu eje jesu agbara nbe ninu eje re agbara nbe ninu eje jesu agbara nbe ninu eje re iwo sanbe iwo sanbe ninu eje jesu iwo sanbe ninu eje re iwo sanbe ninu eje jesu iwo sanbe ninu eje re idade nbe idade nbe ninu eje jesu idade nbe ninu eje
ejere idade nbe ninu eje jesu idade nbe ninu ejere gbadura fun gbogbo awon ton saisan olorun iwosan ko wo yin san amen ibi to tin saisan ninu ara ninu emi loruko jesus orun wu osan amen kiki da ki o gbagbo ni to ba ti gbagbo loruko jesus orun mu olarada amen sare pariwo oluwo wa gbara ti ma fi lase yori oluwa gbewo mi agbara ti ma fi lase yori oluwa gbewo mi e sara dua oluwa jesus oluwa jesus oluwa jesus amen to gbagbo to n gba mi loruko jesu orun gbe agbara wo amen agbara to fi di asegun loju ota loruko jesu orun gbe wo amen agbara lo to fi segun loju orun loju ala loruko jesu orun gbe wo amen ola mi meje to sarase loruko jesu o ma di asegun amen agbara ti mo ni do ti ma fi bori ota mi ki da segun ti mo ni do ti ma fi boju ota mi Jesus ama Maria mo gbe owo mi soke gbogbo en to gbo mi to gbagbo loruko Jesus pa mi laye won koja amen ah ni enu ona terigba awon mo Israeli won fe eje odo agutan won de fi sami si enu ona won o si se negba ti ku de o de re won koja mo fe eje Jesus mo fi sapere si atari re ati si enu ona terigba re loruko oluwa ibi o ni wole amen ibi o ni ba o amen awo so papata amen loruko oluwa jesu wo osan amen gbogbo awon aisan ti nbe lara re kidirin re ni abi aisan okan gbogbo aisan efori efori tulu inu rerun gbogbo emi typhoid gbogbo malaria ito sugar gbogbo iwo stroke roparose ibole ti wa aisan to loruko ti o loruko loruko jesu ni mo pase oya jade amen ya rabbi na chala gabo de hina ya oya jade amen yahweh your name is yahweh You are the miracle working God. Your name is Yahweh. Lord, pare, ni mo wi pe iwo iranse yi o ya gba blada. Amen. Jesus wo so. Amen. Jesus wo so. Amen. Jesus wo so. Amen. Jesus wo so. Amen. Bo adura. Amen. Jesus Oluwa wa. Amen. Loruko Jesus wa ri anugba. Amen. Mo gbagbe pe Ola Wednesday ipade Ola yen ma lagbara. Akanse adura pataki o wa. E mo gbagbe ninu awe adota ojo gbogbo ipade ta se ninu re o gbodo je e to ni agbara. Bene loruko Oluwa wa ri anugba. Amen. Awe ti pe mewa loni. Loruko Oluwa orun asawari re. Amen. Ja pade lola ka jo gbadura. Olorun to da aye ati orun o ma be wo loruko Jesus. Amen. Ko number sile fun ibere ati ebe adura 070-4178-0219 send the message sori eleyi 080-820-8888 loruko Jesus wa ri anugba. Amen. Gbogbo e t'Olorun lo fun ise iranse yi te bless you wa te ran wa lowo loruko Oluwa orun abuko fun yin. Amen. Ise ya dide. Amen. Eyin onida mewa orun buko asi fun yin. Amen. E ni danikan wa. Amen. Gbogbo e te tewo soke si Olorun loruko yi orun ada Olorun. Amen. Ona re ala. Amen. O ni salai ni. Amen. Adura ma gbe o. Amen. Jesu Oluwa wa. Amen. Ba lo ba fi si olokan lati se okun fun ise iranse yi ko number isile 30 32 67 02
85 Agbe Mustafa Solomon Moses Jade ni First Bank loruko Jesu oro re adayo amen pere agbe mo tun ya si mo lekan si loruko lo oruko ya si mi mo amen o ma si si agbara amen ku fu eje jesu amen gbogbo to ba lo fu o wa da olohun amen ase ti wonu e amen agbara ti wonu e amen eje jesu son nu e amen si si agbara amen atu osile amen ase ti baba amen ko mo tebi mo amen ba ya lo re amen abu daju amen jesu oluwa wa amen fi igbagbo wi pe ebi gangan Levi come. Wakalosi si do Christ, Odi church. Olamu Mustafa joko si bedu mshebe. Inu ni adwa kadwa fifty distance drum prayer. Tak bala chef for post to SM o Mustafa JP. Baba chef yo bala dodu ye. Si 2021. Bobo ala chef yo ni ni Jesus. Gapo ye di alongwa dua. Lati ojo Sunday, 17th January. The Sunday, 7th March. The Jesus yo ti kame liye mi ashe ti lori yo. Agbara ashe yo ri. Chef